Hi everyone, welcome to my channel. Ká tún kó ńbẹ̀ ká bọ́ sínú Odu Iwori Meji. Ṣó ti yá? Ifá sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Ó ní ọdán wẹ́rẹ́wẹ́rẹ́ awo inú ilé, ṣẹ́giṣẹ́gi awo alẹ́ ọjà. Òun ló dífá fún igbá ńgbà tí igbá ń ṣe ohun gbogbo láì lójútùú, tí ń ṣe ohun gbogbo láì láṣeyọrí, tí ò ń ṣe ohun gbogbo láì nígbéga. Wọ́n ní kí gbára kí mọ́lẹ̀ ẹbọ ni kó ṣe, wọ́n ní bí ètùtù gbá bá ṣe pọ̀ sí bẹ́ẹ̀ ní oníjó máa bíjó, ayọ̀ ó máa báyọ̀ fún. Adọlọ́mọ rẹpẹtẹ, adonídúkìá rẹpẹtẹ. Ifá yẹn ló dá fún gbá. Ẹ rí i pé ibi tí gbá bá so sí ọmọ ẹ máa ń pọ̀. Bẹ́ẹ̀ bá tún wá ge ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà lẹ tún máa bá nù ẹ̀. Olóòtú, orúgbọ yẹn Ifá tún wá súre fún níbi Ìwòrì Méjì yẹn, ó tún súre fún, ó tún súre wípé kò ní di ẹni àlòpatì. Láyé àtijọ́ tẹ bá délé èèyàn kan kí lẹ bá mẹ́ kì í ṣe gbálẹ̀ máa fi bomi inú àmù ni. Bọ́n fẹ́ ṣèrúbọ tọ́ bá wọn fẹ́ kán lọ mú gba pàkátà, ṣé òun náà kọ́ ni? Ṣé wọ́n ń béèrè ẹ̀? Ẹni tó bá tẹ̀lé ìlànà Ifá yóò rèrè ẹ̀jẹ̀ tọkùn abalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì báyìí sí inú òkùnkùn ló wà. Èmi sì mọ̀ pé Èdùmàrè á bá mi tàn mọ́lẹ̀ sínú ọkàn wọn. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ojú tó yẹ kán fi ríran, ojú tó yẹ kán fi ríran ló fi ń tẹ̀lẹ̀. Ẹlòmíì àmà ní I do this, mo lọ sí ṣọ́ọ̀ṣì, mo ṣe gbá kan, ìgbésí ayé wọn kan máa jẹ. Ìwọ ò ṣe gbó kan kéjì kò gbòpò àwòlọ́ kan dáfá fún ẹ gidi. Kò lọ sọ́dọ̀ èèyàn gidi. But nísìn tẹ bá dórí mo WhatsApp ó sì tẹ dórí kí nísìn kan gbá kan Facebook tẹ dé gbá tẹ dáwó ẹ̀rọ ọmọ kékeré mi tó jẹ́ pé tí òjú báyìí lọ yóò gbé lẹ́kẹ̀ sọ́rùn á ní bákan lòun ṣe jẹ́. Ọdún mélòó ló fi kọ́fà, ọdún mélòó ló fi mọ̀ á? Talent tó kọ̀, ta lọ gẹ́ talent tó kọ, tá a máa bẹ̀ talent tó kọ, ọdún mélòó ló fi bẹ̀rẹ̀? Irú àwọn bàbá wa Yẹmí ẹlẹ́fùgbùrù bọ́n àti kékeré ni bàbá tí wọ́n ti lọ fi lọ́sọ̀, kò sí bàbá tó wá nísìn bàbá ń sòyìnbó, bàbá ń wà broad, bàbá kò síbi tí bàbá òkè kò sí ohun tí ò ń dá lára náà. Gbẹ̀tẹ̀ tó bá súnmọ́ Fá á jèrè Fá. I get the point mi sìn. Ifá tún wá sọ̀rọ̀ lórí tàbí kan. Olóòtú ẹ wo ojú sánmọ̀ yìí sìn. Ó tẹ́ lọ ní o. Ẹyẹ sì ń fò nínú ẹ̀ o. Àyè wà fún kúlùkù. But kí Ifá má jẹ́ ká ṣìnà wọ ibi tí ò yẹ ká wọ̀. Kí Odù má jẹ́ ká ṣìnà wọ ibi tí ò yẹ ká wọ̀. Igbárùnmọ̀lẹ̀ kó má jẹ́ ká ṣìnà wọ ibi tí ò yẹ ká wọ̀. Ifá ló sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí là ń ṣẹ́jú, gìrìgìrì báyìí là ń ṣòṣà. Adífá fún ayé tí ń ṣọmọ Olùwà. Wọ́n ní káyé kára kí mọ́lẹ̀ ẹbọ ni kó ṣe. Ayé rúbọ tán síbẹ̀ láyé ń wà sí. Ṣáyé fijọ́ kan parẹ́ ni. Wọ́n máa sọ pé ayé ó parẹ́ ni. Ayé ò sì lè parẹ́ olóòtú. Aago mẹ́fà ń sìn tó bá dàsìkò tó fẹ́ lù ó sí ó máa lù ó. Kì í ṣe pé a fẹ́ gbé aago mẹ́fà yẹn a fẹ́ sọ pé aago méje ló lù ń táìmù yẹn o. Ìkan ó máa bá kan títí ó máa dórí ìkan lọ ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìgbésí ayé àwọn ọmọ ẹ̀dá. But àwọn míì tún máa ń sọ̀rọ̀ kan wá ní básìkò bá tó tágogo náà bá dún ìlérí ó wá sí mo ṣe ó ń tàn rẹ̀ po. Olóòtú òun fi mí ṣe yẹ̀yẹ́ ni bágogo náà bá dún agogo wo ṣé ó jẹ́ aago ṣọ́ọ̀ṣì àbí aago tó ń lù àbí àìjà
ọlọ́run ògbóni mi máa ń sọ̀rọ̀ kan bàbá mi máa ń sọ̀rọ̀ kan á ní sọnù kó má bàa sọnù kọ́lọ́run má jà á sọnù nítorí pé àwọn òyìnbó wọ́n ti kó gbogbo dúkìá wa jẹ Ifá ó sì gbà kó lọ́wọ́ wọn Ọ̀rúnmìlà ó gbà kó lọ́wọ́ wọn Ifá aládùn àwa ó gbà ó ní ijó abíjó ayọ̀ abáyọ̀ fún wa ó ní àní ṣubú dànù ó láyọ̀ wa yóò máa lé sí ni yóò máa lé sí ni yóò máa lé sí ni ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín sìn ó ti gbàwẹ̀ títí ìfun ẹ ti gé sí méjì ẹlòmíín sìn ó ti forí dólẹ̀ títí iwájú kan ti dá pàdì èyí ò sì ní pé problem tó ń ṣe ń pé bóyá ó kù mẹ́ bọ̀dì tán bá dáfà kan fún tán bá ṣèrúbọ fún tára ẹ yá tí gbogbo nǹkan bá tùbàtùṣẹ́ fún ibi tó ń lọ yẹn ó tún lọ ń bọgi ó lọ ń bọ̀pẹ̀ ó lọ ń bọgbá ó lọ ń bàwo kí èèyàn tún ya fi ibi ṣó lóore ni. ohun táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ti ṣe ó mú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì sá sẹ́yìn ó mú ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì láti ìlú òyìnbó tó yẹ kó wá sílé tó hàn wá mọ́ tó tẹ̀pa síbẹ̀ tí ẹ pé ìyà sì ń jẹ wọ́n. tọ́kú wá wò pé ok 19 kinní kan ni mo ti wà ní London ìgbà tí mo kú ńbẹ̀ mo lọ sí Scotland mo lọ sí kinní kan but ńgbà tó jẹ́ pé àwọn tó ti gbójúlé àwọn míì tó jẹ́ bàbá àwọn míì tó jẹ́ ìyá àwọn míì tó jẹ́ àǹtí àwọn míì tó jẹ́ àbúrò ibo ló mọ̀ tó yẹ pé a tún máa lọ di bágìn pẹ̀lú oníṣègùn a máa lọ di bágìn pẹ̀lú àfà a máa lọ di bágìn pẹ̀lú babaláwo a máa lọ di bágìn pẹ̀lú wòlíì a máa lọ di bágìn pẹ̀lú àwọn olóṣèlú pẹ̀lú àwọn tó yẹ pé bágìn tó sì lọ ń dì yẹn ẹni ẹ ṣé ṣòro yẹn fẹ́ kúrò bí ohun tó o bá mọ̀ má lo má ohun tó o bá jẹ má lo jẹ olóòtú ó dà pé ò gbádùn mi jù ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí sì èmi wà nù wọn báyìí o wọ́n ṣe wà yẹn tán bá wá ọ̀nà tẹ́mi lè gbà fi lè máa ṣe nǹkan báyìí nǹkan báyìí nǹkan báyìí nǹkan báyìí ni nǹkan báyìí nǹkan báyìí ni iye báyìí ni kò fi ránṣẹ́ bí sì ṣe sọ fún ẹ bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe yí kí ni wọ́n ṣe jù ránṣẹ́ sí ẹ padà òun rèé ẹ̀rí máa jẹ́ mi nìṣó èèyàn ní ń jẹ́ bẹ́ẹ̀ bó bá tẹ̀ ní mi ò ṣe ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ bá mi wò ẹ ló olóòtú ó ní mi ò ṣe kí ni mo ṣe òun rèé jẹ́ ń fọwọ́dì ẹ̀ sí ẹ kó bá mi wò èmi máa ń wẹ̀ mo máa ń yọ́ kọ̀ọ̀kan ni mo lè máa gbénú ilé ahéréje tẹ́ ń wò mí yìí o mi ò ní mú jìbìtì mọ́ṣẹ́ mi ní mú gàí mọ́mọ́ láéláé àbígbà tẹ́ wá lánàá ṣe bá jífù lẹ bá ní ẹ̀rọ èmi sì mọ̀ pé mọ́tò gidi yóò wọlé alágbára lọ́wọ́ Elédùmarè ẹni tí ó mú wá yóò gbé ẹni tí ó gbé wá yóò gbé wá ẹni tí ó gbé máṣọ̀n tí ó fi ta mí lọ́rẹ yóò dandan ni yóò wá bùn mi. bọ̀dà àwọn bàbá àtijọ́ ní ìlú òkè wọ́n fi òótọ́ ṣe babaláwo but àwọn ọmọ wọn tó wá fi iṣẹ́ lé lọ́wọ́ pẹ̀lú àwọn ọmọ wọn ti wá yí sí gaiman wọ́n yí sóríṣiríṣi èmi ìsìn tó máa bẹ̀ sí ń wò ó sí ara tó máa bẹ̀ sí máa tẹ lòmí ìsìn pọ̀ nù wọn kò sì sí nǹkan tí Dáúdà wọn fẹ́ dà ara máa ta wọ́n ni nígbà tó máa bẹ̀ ń ṣẹ́ tẹ̀ bá ṣe bóyá ohun tẹ́ pé kí ni bóyá àṣà bàbá mi kan á ní wá o babaláwo bí Ifá bá sọ pé yẹlé ni kò gbà ó ní kò gbà ó bó bá sọ pé adìyẹ ni adìyẹ náà ni ó gbà ó má fi torí ẹ̀ kó lọ sọ pé ó fẹ́ lọ gbẹran o bó bá sọ pé ẹyẹ ilé bá ní bó bá jẹ́ pé pẹ́pẹ́yẹ bá ló ní ó gbà pẹ́pẹ́yẹ tó ní kò gbà ìyẹn ni kí ẹ̀ ṣèbí Pasuma náà fi kọrin gbà yẹn ó lẹ́lò mí wọ́n lè pẹ́ ẹ̀kọ́ ẹyọ kan ló máa tọ́ṣù òru ẹ̀ ó fi kọrin rí ìtorí ẹ̀ ni ẹ má jẹ́ kí Ọlọ́run Ifá ò ní jẹ́ ká bọ́ sóko àánú ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn dúdú àti ń bọ́ sóko àánú Ọlọ́run sì ní jẹ́ ká bọ́ sóko àánú nítorí pé gbogbo nǹkan wa yìí àwọn bàbá wọ́n ti gbé nǹkan tá a fi yẹun bọ̀ nígbà tí fóònù wa wọnú ẹ̀ tán pátápátá ìyẹn gangan ló wá fọ́jú ọ̀rọ̀ àásọ̀ pé ṣáàsọ̀ pé bàbá wa Ọbásanjọ́ pírẹsidẹ́ǹtì wa ànáǹgbà náà ṣáàsọ̀ pé ó ṣe bí ni ẹlòmíì tó wà yẹ pé ó kú òlékòó ó gbàjá lọ ó sọ pé Àbújá lòún wà ṣé ẹ̀ rí pé irọ́ ló pa irú wọn bẹ́ẹ̀ aṣọ wọn máa ń pọ́n ni
nítorí ẹ̀ ni àdúrà wa ó gbà a ní ṣe lásán a ní tọrọ jẹ ìyà ò ní jẹ wá. Bákan ló sọ̀rọ̀ kan ó ní tẹ́tẹ́ntẹ́ àwòdì Ẹ̀gbá tẹ́tẹ́ntẹ́ àwòdì Ìjẹ̀ṣà tẹ́rẹ́tẹ́rẹ́ Ọ̀yọ́ máa kọ Ifá òní jẹ́ tẹ́ róore kó Ifá òní jẹ́ tẹ́ róore ẹyẹ Ifá òní jẹ́ tẹ́ róore ẹran Ifá òní jẹ́ tẹ́ róore adìyẹ ló dífá fún mo ló lábìrà tí ń ṣe ohun gbogbo láì lójú ìtú kànràn káwó tí awáre olólùfẹ́ àgùrẹ́ awáre tọ́yọ̀lá awáre rọmi sínú agogo dẹ gbému ló dífá fún mo ló lábìrà rú ẹ̀bà rú mo ló lábìrà tu ẹ̀bà tu abẹ́rẹ́ ẹ̀yìn gbogbo ohun tí mo ló lábìrà ṣe àwòdù ọ̀sà ẹ̀ ní tẹ́nu lílẹ̀ kílẹ̀ o gbogbo ohun tẹ bá ní ṣe báyìí àmàjá sáyọ ni o ẹ ní ṣubú dànù ìyà ò ní jẹ yín gbogbo bí tẹ ro kan re sí àti bí tẹ ro kan re sí lágbára lọ́wọ́ Elédùmarè lágbára lọ́wọ́ fáìbẹ̀ṣù ẹ ní ṣubú dànù báyìí o olúlóṣà òde gbadé olúlóṣà gbogbo ọ̀pálẹ̀kẹ́ ọmọ bá ti ń taná yanranyanran adífá fún ọ̀kan lórúgbarú mọlẹ̀ tán nífá kò ní rówó náà tán ní èṣù kò ní rẹ́bọ jẹ Ifá lóhun ó máa rówó náà bẹ́ẹ̀ lè ṣù ó máa rẹ́bọ jẹ ọ̀run ńlá ní kẹjáwé túdì kẹwàá gbò túdì kọ ọmọ báráyé má bàdí yín lọ́wọ́ nítorí pé ẹkùn kì í jẹran kàsí ẹ ní náwó kàsí owó òjọlẹ̀ máa ná eléyìí tó wá ṣe ò ní fi ṣàṣemọ láyé ò ní fi ṣàṣemọ láyé ikú ayé kan ò ní pa ẹ́ àrùn ayé kan ò ní gbé ẹ dè àdélébáre àrìnàkórè àkòyà ibi wọn ayé ò máa yọ́nú sí ẹni ayé ò máa yọ́nú sí ẹni wọn á máa gba tiẹ̀ sí rere gbogbo ibi tó bá dé báyìí wàá máa bá ìyọ́nú ayé pàdé wàá máa bá ìyọ́nú Ifá pàdé gbogbo gbarúmọlẹ̀jì kọ̀tún wọn á máa yọ́nú sí ẹ igbarúmọlẹ̀jì kò sí wọn á máa yọ́nú sí ẹ látòní lọ báyìí gbogbo àwọn tó bá ti ń pariwo ẹ láburú wọn á máa ṣera wọn ni o ibi tán bá rí kọ́ kí gbé ẹ lọ orí kì í fáwọn ẹ̀dọ̀ kì í dùgbín òtútù kì í mẹ́ja lálẹ́ odò ibi tán bá rí kọ́ máa kí gbé ẹ lọ wọ́n á fọwọ́ ara wọn ṣe ra wọn ni wàá wá ṣe títí wàá máa lọ sí ìlú òyìnbó wàá wá ṣe títí báyìí jẹ́ pé wàá tún fi lé ọmọ lọ́wọ́ wàá ṣe títí báyìí wàá tún dàgbà bí àgbà kan tó dàgbà tó dọmọ owú tó dókínní tó dóńdè sí wọn lọ́rùn ò ní ṣubú dànù ilẹ̀ ò ní kọjú gbé ẹ̀mí ò ní ṣìṣe ò ní ṣílẹ̀tẹ̀ aládé ayé ò ní gbé ẹ lọ wọn ò ní fi ra ayọ̀ ẹ ṣàpínlé ayé ò wá ní fi ẹ ṣe lẹ́yà ayé ò sì ní fi ẹ bú mi ayé ò ní fi èmi náà bú ẹ adà fún ẹ olóòtú ó ní ọdán wẹ́rẹ́wẹ́rẹ́ awo inú ilé ṣẹ́gi awo alẹ́ ọjà òun ló dífá fún igbá ńgbà tí igbá ń ṣe ohun gbogbo láì lójútùú tí ń ṣe ohun gbogbo láì láṣeyọrí tí ò ń ṣe ohun gbogbo láì nígbéga wọ́n ní kí gbára kí mọ́lẹ̀ ẹbọ ni kó ṣe wọ́n ní bí ètùtù gbá bá ṣe pọ̀ sí bẹ́ẹ̀ ní oníjó máa bíjó ayọ̀ ó máa báyọ̀ fún adọlọ́mọ rẹpẹtẹ adonídùkìá rẹpẹtẹ